You have done well, but don't take law into your hands. Oni of Ife warns Sunday Igboho. Hello guys, you're welcome to Gist Media TV. If you're watching this channel for the first time, kindly click the subscribe button to subscribe and also click the notification bell to get notified anytime we drop a new video. The Oni of Ife Oba Adeyeye Ogunwusi has warned popular Yoruba rights activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to be careful of politicians seeking to hijack his agitations against killer herdsmen in the southwest. The monarch, in an interview with Arise TV, advised Igboho not to take the laws into his hands, but to allow constituted authorities to handle the herdsmen menace in the region. The Oni, however, commended Igboho for taking on the campaign against herdsmen, adding that Igboho has done well and the world has heard him, but everything should be done in moderation. The monarch said, "Let us be very objective. Igboho is being a mouthpiece for the downtrodden. He came up and everybody is listening now. But my advice to him as a traditional ruler is that he needs to be very careful so that the politicians won't hijack the whole motive from him. Igboho has done well and has been praised, but he shouldn't take laws into his hands. We have the governor in the state who is the chief security officer of the state, and Mr. President has invited him. Let the right authorities do what is right. We know that the bandits are everywhere in the country. Igboho should not take laws into his hands. We have laws in Nigeria and we should follow it. Let the right people choosing do and follow what they are supposed to do," Oba Ogunwusi advised. Meanwhile, a Yoruba herbalist was seen in a video on social media chanting incantations so that Sunday Igboho will conquer the killer Fulani herdsmen as he chases them out of Igangan. Ayílẹ́lá gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan jíjì tí máa sọ lákàtà ọba mú lọ sílé àṣẹ abẹ kì í kàṣẹ orí kọ̀ǹkọ̀ kì í kọ́ ohun odò àbá tí alágẹmọ bá dá òun lò ṣàkí máa gbà àbá tí máa dá lákàtà láàárọ̀ máa mú lọ sílé àṣẹ má kọ̀ sí mi lẹ́nu ọjọ́ tí gí bá wú kí ló máa wú tìlẹ̀pa Ayílẹ́lá ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ láàárọ̀ yìí tó bá ń wo ẹṣẹ jẹ́ kó máa ṣe mọ́ lára, tó bá ń jẹ́wọ́ orí igi jẹ́ kó máa ṣe mọ́ lára, kó bá ń mu omi jẹ́ kó máa ṣe mọ́ lára. Àdàbí nígbà tó bí wọ́n fomi wẹ̀ rí, àdàbí nígbà tó bí wọ́n fi kọ̀kọ̀ kan lórí rí, àdàbí lágbà tó ti bí kò tẹ́lẹ̀ rí, àdàbí lágbà tó ti bí kò kọ́ sọ́mọ̀ rí, àdàbí lágbà tó ti bí kò jẹ́ kọ́tẹ́ ní jẹ rí, tó má jẹ́ kọ́tẹ́ ní jẹ láti ní lọ báyìí atẹ́gùn fẹ́rẹ́ ìjì fẹ́rẹ́ abódìrín fẹ́rẹ́ kó kọlù. Ayílẹ́lá gbogbo olúwẹ̀dì náà papọ̀ padà mẹ́ta kúkúdù kó abẹ́rẹ́ gẹ̀gẹ̀ yóò kúdù tẹ̀lé ẹ̀fọ́ fún yèmí kọ́tí yọkẹ́lẹ́ wọlé ṣó fàgùnẹ̀gùnẹ̀ wọlé àjẹ́ ogbójú àjẹ́ tí kẹ́yìn àjẹ́ tẹ̀lé. Ayílẹ́lá gbogbo ọ̀tá Sunday Igboho wọ́n fọ́ ogun fẹ́ lájà ẹ̀ wọ́n má dín lọ́wọ́. Ayílẹ́lá gbogbo ọkùnrin wa obìnrin wa ọmọdé wa àgbàlagbà wa bó ṣe ń kó gbótó lójú kóhùn tẹ gbótó lájẹ bó ṣe ń kó nóhùn gbótó níjọba. Ayílẹ́lá gbogbo inú ilẹ̀ pàwá ẹ̀ òun iṣu gbé o. Ayílẹ́lá gbogbo inú ilẹ̀ pàwá òun èkètè ń gbé o. Ayílẹ́lá gbogbo láti wákàtí jẹ́ kọ́ máa balẹ̀ pamọ́ yà ọkùnrin ní obìnrin ní ọmọdé ní tọ́nà máa di lọ́wọ́ wọ́n ní ó ti lọ kò ní bọ̀ rí. Ayílẹ́lá gbogbo tó wọ́n máa dé má jẹ́ kó dé bá wọn. Àṣẹ́gun tí mo wí lè ní Ayílẹ́lá gbogbo gọ́ọ̀nù Mákindé Ṣèyí Mákindé ó ní òun ò ní jẹ́ kí Sunday Igboho ṣe ìbọn tó fẹ́ ṣe ó ní tó bá ṣe ó ní òun máa gbé. Ayílẹ́lá gbogbo gọ́ọ̀nù Ṣèyí Mákindé ti Ọ̀yọ́ state ó ní pé gbogbo bí àwọn Fúlàní ti ń pa gbogbo àwọn Yorùbá ó ní ìdùnnú tòun ni pé ìtẹ̀síwájú tòun ni nǹkan tóun máa jẹ́ àti nǹkan tóun máa jà lọ́la torí àwọn ọmọ wọn àtẹwọn ẹbí òun. Ayílẹ́lá ó ní wọ́n yẹn pa gbogbo Yorùbá ó ní kò kọ̀ wọn. Ayílẹ́lá gbogbo láti wákàtí ìjọba yẹ kí Ṣèyí Mákindé má yẹ kó ní ìsinmi jẹ́ kí gbóná kó dé bá má yẹ kó ní ìsinmi àárọ̀ má yẹ kó ní ìsinmi lọ́sàn má yẹ kó ní ìsinmi lálẹ́. Ayílẹ́lá gbogbo Sunday Igboho náà jẹ́ kó lọ rí jẹ́ kó bọ̀ rí má jẹ́ kó kú sọ́nà bí èéfín nígbà ogun ayé ànábì Muhammadu ó lọ́jọ́ ogun ó bọ̀ wá ó ṣẹ́gun ọ̀tá. Ayílẹ́lá gbogbo jẹ́ kí Sunday Igboho jẹ́ kó ṣẹ́gun ọ̀tálé amọ́niṣe ni àfàìmọ́niṣe ni àṣẹnibáńdárò ọ̀rẹ́ rẹ̀ ń fẹ́ Ayílẹ́lá gbogbo jẹ́ kí Sunday Igboho jẹ́ kó ṣẹ́gun wọn. Ògbẹ́ni tó wá ní ìsinmi sọ tọ́ní kí lámú àfọwọ́ tí lámú àfẹ́ gbogbo dáwì ìbọn ọ̀hún ní àwọn máa dáfẹ́fẹ́ wọn máa dùn kíní kan wọn máa jí kíní kan wọn máa mú kọ̀kọ́ wá wọn máa mú màlúù àfẹ́. Ayílẹ́lá gbogbo
ìparúpẹ́ wọn ni ìpa náà ni kò pọ̀ níwẹ̀ gbogbo bí kíbi kó nǹkan pọ̀ sí lílọ tó ń lọ yẹn kò gbọdọ̀ kú sọ́nà bí èfi o kó lọ rí kó bọ̀ rí kó lọ rí kó bọ̀ rí gbogbo ọmọ tó wà náà tari kò sókun nù gbogbo ọmọ tó bá kú lọ pátápátá bá ní kó bọ̀ kó má kú sọ́nà bí èfi kó lọ rí kó bọ̀ rí ayélujára kòkòkò olúmọwọ́ ìdìná ọ̀pápá paramajà gbogbo àwọn kóhùn kọlọ àtàmì àtọlọpàá kọ náà wọn máa lọ dínà dé lọhùn ayélujára kòkòkò kó tó dọrùn èdè ayédè jẹ́ kó bọ́ sáwọn wọn jẹ́ kó bẹ̀rẹ̀ máa para ọjà kọ́tù bẹ̀rẹ̀ sí máa para wọn àtàwọn fúlàní kóhùn tó débẹ̀ ayélujára kòkòkò gbogbo tí mo wúlò ní ẹni bá ní kò lè lọ bí àṣẹ ayélujára kòkòkò àbí tó lúwẹ̀ bá mú mi o tó lúwẹ̀ bá mú mi tó ń jẹun tó ń tẹ̀lẹ̀ ayélujára tó ń gbadẹ́gbọ̀n Elédùmarè ayélujára kòkòkò gbogbo tí mo wúlò ní ayélujára kòkòkò jẹ́ ká ṣe kó rọ̀ mọ́ jẹ́ kó lúwẹ̀ jẹ́ kó bọ́ sí gbẹ̀ta gbagba kó mú abọ́ kó bu yẹ̀pẹ̀ sínú ẹ̀ kó bẹ̀ sí máa wà gáàrí kó máa sọ fún kọ́mọdé máa sọ fún káàkó máa sọ fún kó máa ní iṣẹ́ ìlera tóun ṣe tọ̀hún ọmọ Yorùbá torí nǹkan tóun máa jẹ́ tí ò kàn ń tọ̀hún gbogbo Yorùbá àkú kó nítorí ayélujára ní kó máa jẹ yẹ̀pẹ̀ ayélujára kòkòkò òun ni kò fi parí ẹ̀ báyìí kó sí láti wákàtí ìrọ ìgbóná kó bẹ̀rẹ̀ sí máa dé bá wọn gbogbo ọmọ tọ́nà ọmọ máa dàlẹ́ ìgbà ayélujára kòkòkò tọ́nà ọmọ máa ṣe ọ̀tá tó ń dé gbòó lílọ tó ń lọ ẹ̀rọ tí ń lọ àjẹkù bọ̀ rẹ̀ ayélujára kòkòkò jẹ́ kó lọ lójú wọn jẹ́ kó bọ̀ rẹ̀ tó wọ́n máa bọ̀ lójú wọn ayélujára kòkòkò jẹ́ kó wọn ti wà ní ìdààmú má jẹ́ kó tí má jẹ́ kó yẹ má jẹ́ kó yẹ. ayẹlẹ ìgbòlímùwẹ̀ jìnnà parapara máa jàkà lu ìfẹ́ olùdíje gbẹ̀gbẹ̀ òkè agbájá obìnrin kò máa lè ó lẹ́la ní abo ìrẹ̀wọ́ ní kò ṣe pàṣẹ pẹ̀sì ají ìfọ́nàmì ìwọ̀n obìnrin ìjọba ní kú ìtìlẹ̀ ìjọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé fún ọ̀gbìn ìwọ̀n lájọ òwúrọ̀ àti kí àyè sì jẹ́ ó mẹ́rin àjọ òṣèlú lùkẹ́ ikú àjàmájẹ̀bi ikú tí padà láre òyìí fi lùkùlùkù ó yẹ kí wọ́n ń dákẹ́rẹ́ mẹ́rin tó lè gbé lọ ìjà lókun ìjà ọ̀sà akọ́kọ́ ya bìí ẹ̀gẹ̀rẹ̀ kọ́kọ́ ẹ̀ ń nọ̀ọ̀sẹ̀ ń nọ̀ yìí rẹ̀ nípa akẹ́rẹ́ kọ́lẹ́kọ́ ń bọ̀ ayélujára Sunday Igboho lọ́jọ́ kó bíjó fún káàkó bá ọ̀fẹ́ gbogbo ọmọ tákà bá kúrò ní poli kó bọ̀ lọ́jọ́ kó lọ́jọ́ kó bọ̀ rẹ̀ ọ̀nà kí n padì wọ́n lọ́kọ́ ọ̀nà kí n padì wọ́n lẹ́nà ọ̀nà máa kó padì mọ́ ọ̀nà máa kó padì mọ́ jẹ́ kó lọ́jọ́ kó bọ̀ rẹ̀ ayélujára Sunday Igboho jẹ́ kó jàjà yìí tó kó yàrá ṣẹ́gun jẹ́ kó bíjó fún káàkó bá ọ̀fẹ́ Sunday Igboho pa sọ̀rọ̀ bí èyí wọ́n tó máa ń bí dáadáa ní pé òkú Sunday ní pé òkú ọ̀nà òun ló wò tán sí àwọn kó tó kó parí ayé ẹ̀sìn wọ́n ní pé òkú Sunday ní pé òkú tó náà gbọ́n bí ifá òun mọ̀ ọ̀bẹ́ pẹ̀lẹ̀ òun náà yín nìke tó náà máa kó Sunday ayélujára níta ní ìjẹun ìmọ̀ràn máa ń rọ tààtà ayé aṣèjẹrẹ bá ewu jẹ́mi kì í ní sinmi ìjọba náà kò ní sinmi ilé ó gbà ọ̀nà gbọ́njọ́ gbàgbé tó máa bí Sunday yàgbá ìkíni pẹ̀lú tán láì wọ́n gbọ́n ilé tán wọ́n kẹ́ni ọ̀gbọ́n tó ní bóun bí Sunday pé ẹgbẹ́ jà fún Yorùbá yẹn kó máa kóòtì ó máa kó ẹsẹ̀ ayélujára níta ní ìjọba ògùn máa ń rọ tààtà yáyà aṣèjẹrẹ bá ewu jẹ́mi kò ní sinmi máyà kọ́ ní sinmi máyà kọ́ lè bàyè ayélujára wọ́n náà kó sẹ́ni kókò sẹ́ni máa gbé ayélujára jabala dubulu iṣẹ́ ìjẹ́rí ẹ̀ bá máa gbé dàmátà láàárọ̀ atẹ́gùn fẹ́rẹ́ ìjì fẹ́rẹ́ abúdé fẹ́rẹ́ máa fi ọkọ̀ lórí tó máa yẹ kó ṣe máa yẹ kó yẹ ẹlẹ́kì sóbì tún máa yẹ sí rẹ̀ ó ti gbé akẹ́rẹ́ gbogbo ọ̀tá Sunday láti rẹ̀ máa yẹ kó lè di sinmi máa yẹ kó lè báyìí wọ́n lé ẹgbẹ́ ẹgbẹ́ ọkùnrin máa kó máa fẹ́ Sunday Igboho tó máa fi máa fẹ́ wọn ní fọkọ̀ fẹ́ ayélujára ìpàdùkọ̀ ẹ̀kọ́ ìfà pàlẹ́ tán tààtà yáyà níṣẹ́ ìjẹ́rẹ́ ẹ̀ bá tààtà ìwà gbọ́dọ̀ máa fi pàlẹ́ tán ewé ojú omi kò ní sinmi ìjọba kò ní sinmi gbogbo ẹ̀rọ tó ń bá ẹ̀kọ́ ní sinmi láàárọ̀ láàkọ́ ní sinmi lọ́sàn láàkọ́ ní lálẹ́ gbogbo ọmọ tí wọ́n ti bá kú lọ báyìí jẹ́ kó kú wọn bọ̀ òṣòkù ní ọmọ àtàrí gbogbo ọ̀sẹ̀ tó bá kú láàkó kú àánú wọn ẹ̀kọ́ jàbùyàn ẹ̀kọ́ jàlájà yìí ẹ̀kọ́ tààràtà ẹ̀kọ́ ṣíṣe àwọn ọmọdé kì í ká gbé oṣù àwọn oṣùwàjà ẹ̀kọ́ ká wọn ọlọ́gbọ̀n ẹ̀kọ́ ká wọn ayélujára àgbéjì ọdún gbégi lè rà ó sì gbogbo ìjùlẹ̀ kọ́fì lọ́kọ́ fi jì wọ́n ayélujára kó bá pàmì ọdún jùlọ láti ẹ̀kọ́ Sunday kó máa lójú jùlọ àárọ̀ tó lójú lọ́sàn kó jùlọ alẹ́ kó má sìnwín kó má yẹ ìyà ibẹ̀ yẹ bẹ̀rẹ̀ lórí ọtí yọ kó jà kó jàlájà yìí kó má sì yẹ má yẹ. ayélujára ìbò ìlú ìjọba ìjọba